pẹ̀kí ohun à ó jẹ là ń wá kiri ọlọ́jọ́ òní má ṣe jẹ́ ká pàdé ohun tí yóò jẹ wá. Pẹ̀kí lẹ̀dá ń kó èèmọ̀ igbó kítíkítí báyìí làwọn ọlọ́dẹ ń gbé ko tiwọn. Òmùwé a máa ko tiẹ̀ lódò, àwọn aroko bọ́dúndé a máa ko tiwọn lẹ́nu obè. Díẹ̀ ló kù kí Segilola jánà mọ́kọ̀ ajé ìgboro lẹ́nu lọ́sàn-án ọjọ́ ajé yìí. Bóyá orí bàbá rẹ̀ ni kò wulẹ̀ sùn lọ́rùn, àbádùn àyà rẹ̀ gan láyé ló gbà tó bẹ̀. Ẹnìkan kò wulẹ̀ lé sóhun tó kó yọ. Ìbá ṣe wípé bàbá awakọ̀ náà ò tètè fọwọ́ roni, òkú Segilola ni ò bá nà sí títí ìgbàlaja bí ewúrẹ́ tó ṣìrìn relé alápatà. Ká má rí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó wulẹ̀ karú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sákùnfà. Kò wulẹ̀ tí ìpóṣù kan tí bàbá Segilola jáde láyé. Mebí inú ọ̀fọ̀ òun ìkanra gógó ni gbogbo ilé ọ̀hún wà lásìkò yìí. Níbo la wá tún ti ń gbọ́ pé ọmọ kó sẹ́nu ajé ìgboro lọ́nà oko òwá jẹ. Eléri ibú olòṣì, ìmọ̀ ohun tí ń fojú orí rẹ̀ rò, ọmọ ọdún mélòó ní í ṣe tó fẹ́ fẹ̀mí ara rẹ̀ ṣòfò. Bóyá lé ọkùnrin ó ń ṣòkòtò péńpé kan nínú kóra rẹ̀ lọ báhun ọmọ kékeré ara abẹ̀. Àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé ní tẹnu àwọn òǹwòran jáde. Gbogbo ìsọkúsọ ọ̀hún ò wulẹ̀ jọ Segilola lójú. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ohun lọkúlọ̀ ló ti ṣe alábàápàdé rẹ̀ látìgbà abíni. Àfi bí wípé àṣìṣe ńlá ni dídá lóbìnrin tọ́lọ́run dá ni. Ọ̀pọ̀ ènìyàn ní ò tiẹ̀ wulẹ̀ lápọ́nlé kankan fún ṣẹ̀dá abo. Agbègbè tó dàgbà sí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wulẹ̀ jẹ́ kó yé wípé àkísẹ́ ẹlẹ́gbin àtàn jọ́ngànjọ́ngàn rádaràda rẹ́dẹrẹ́dẹ́ nìrísí obìnrin níwájú àwọn mẹ̀kúnnù. Fúngbà pípẹ́, ìgbàgbọ́ Segilola ni wípé àwọn mẹ̀kúnnù tí wọn kò lajú débi wípé wọ́n á ríta ni wọ́n máa ń fojú tẹ́ńbẹ́lú obìnrin. Ó gbàgbọ́ wípé ẹni abiyì, ẹni àpọ́nlé làwọn olówó àti bọ̀rọ̀kìnní ìlú kobìnrin sí. Ṣebí bí a bá kú rìndé là ó rí mọ. Bẹ́ẹ̀ni, mo ti délẹ̀ kan ọ̀lẹ̀kọ̀ tí wọ́n ń fà ké ṣómúṣómú fárí ẹni. Bó bá wulẹ̀ jọ́pọ̀ ajé ìgboro náà yà tó pa Segilola ni kò bá kúkú wulẹ̀ dùn má ti láwé. Ìkorò ń ṣubú lùkorò nílé ayé rẹ̀. Ìbànújẹ́ lọ́pọ̀ òun omijé. Kò wulẹ̀ rẹ́rìn ọjọ́ kan súlẹ̀ rí. Àádáàdá náà ló tún gbé lọ síbùgbé olóyè kànrọ̀. Ọjọ́ wulẹ̀ ti pẹ́ díẹ̀ títí ń gbàdúrà wípé kọ́lọ́run gbóhùn kó lóore. Olóore kan ṣoṣo. Aláàánú kan nì tí yóò yítọ̀ ayé rẹ̀ padà sí rere, pàápàá iṣẹ́ orin kíkọ tó yàn láàyò. Ọjọ́ ti pẹ́ títí ń gbàdúrà wípé kádániwáyé mọ́hun délé ọlọ́run òun. Ìrètí pípẹ́ a máa mọ́kàn ṣàárẹ̀. Àbí kí ni fáàrí ẹ̀bùn ta ní tí ó kọ̀ tí ò dowó? Ará, ẹ gbọ́ kí ni fáàrí ìmọ̀ tá a mọ̀ tí ò gbóúnjẹ sórí tábìlì ìjẹun ẹni? Segilola, inú mi wulẹ̀ dùn pé mo ránṣẹ́ pè ọ́, o sì wá sílé mi. Inú mi dùn gidi gan. Ayé ò pọ́n wọ náà lé. Sórí lọ́sẹ̀ tó kọjá tí mo gbọ́ àwọn àwo orin rẹ lórí ẹ̀rọ ayélujára, mo gbádùn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kódà mo tún fi ṣàtẹ̀jíṣẹ́ sáwọn ọ̀rẹ́ mi nílùú ọba. Àwọn náà sì jẹ́rìí sí pé tẹ̀gàn ni àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rí ni ká kú wípé a rí ni. Ó dáńtọ́, ó dángájá. Ẹ ṣé gan ni sà. Kò tọ́pẹ́ ọmọ mi, kò tọ́pẹ́. Wá gbọ́. Mo ṣetán àti ran ẹ́ lọ́wọ́ lọ́nàkọnà láti rí wípé ìwọ náà dolókìkí o, dẹni tí ń bọ́ba jẹun nú àwo tán gan. Ó ti lẹ́bùn kọjá wípé kó tún máa rùn pálọ̀. Kò sí kan tó burú níbẹ̀ tí wà àtàwọn ìlúmọ̀ọ́ká náà bá ń fa àwo kan jẹun. Ọ̀rọ̀ mi ò yé ẹ. Ó lẹ́bùn. Bí mo dẹ̀ ṣe ń wò ẹ́ yìí, ó dá mi lójú ọmọlúàbí ni wàá jẹ́. Bẹ́ẹ̀ ni sà, ọmọlúàbí ni mí sà. Kò tiẹ̀ dìgbà tó bá ń ṣàlàyé yẹn fún mi. Kò dìgbà tó bá ń ṣàlàyé yẹn fún mi. Ojú báyìí la ti mọ ohun tó rónú. Kò yé ẹ. Nítorí ìdí èyí ńkọ́, má ṣèyọnu. Má ṣèyọnu rárá. Mi ò kàn ní fi owó ràn ẹ́ lọ́wọ́ lásán. Màá tún fi ẹ́ mọ àwọn gbajúmọ̀ tí wọ́n á tì ẹ́ síbi gíga. Àwọn tí wọ́n ti ìdí iṣẹ́ orin yìí dìlú mọ̀ọ́ká, wọn ò mọṣẹ́ tó ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn bó bá gbáwo orin wọn rádaràdá lọ́nkọ, orí ọ̀fẹ́ lásán lọ́rí gbà. Bó wá ní tiẹ̀ tí wọ́n ní tó lẹ́bùn tó tú níwà kan yìí ó sì wá jẹ́ ìwọ náà àdá alákọ̀ọ́là. Kò ní wọ́n tún ṣàlàyé yẹn fún mi. Téèyàn bá ti rí ẹ, èèyàn á ti mọ̀ pé ọmọ tí yóò sànjọ́ ni ẹ́. Àmọ́ ṣó wá rí ilé ayé yìí, alára ní gbáraga.
béèyàn ò ní jẹgbẹ̀rún kan lápò lọ kò gbọdọ̀ jẹ́ kó hàn sáwọn aráàta pàápàá jùlọ irú ìwọ tó ń ṣe iṣẹ́ báyìí o ò rí báwọn yòókù rẹ̀ ṣe máa ń múra ni. Èmi rò wípé mò ń gbìyànjú nípa àmúra ni sà, àti wípé ó máa ń wù mí kí ìmúra mi máa gbáṣà àti ṣe Yorùbá lárugẹ. Fi gbogbo òyìn sílẹ̀ Segilola, fi gbogbo òyìn sílẹ̀. Sórí ọ̀rọ̀ àṣà ìṣe ọ̀rọ̀ tó gùn ni. Kò sí bó o ṣe fẹ́ mọ̀ nípa àṣà àti ìṣe tó ọ̀gá télọ̀. Ìkan tí mò ń sọ fún ẹ ni kó o gbọ́, o ní láti pa gbogbo ìmúra àyà aládùnkẹ́ yẹn tì. Ó yẹ kó o ti ráwọn aṣọ ìgbàlódé táwọn obìnrin ń wọ̀ lásìkò yìí. Àwọn aṣọ péńpé wọ̀nyẹn ni mò ń wí. Irúfẹ́ àwọn aṣọ yẹn á gbẹ́wò ara rẹ hàn gẹ́gẹ́ bí obìnrin. Gbogbo ohun àlùmọ́nì ara rẹ ni irúfẹ́ aṣọ yẹn yóò gbé síta. Níbi táwọn obìnrin bá ti ń sọ̀rọ̀, ìwọ náà á lè sọ̀rọ̀ láìrò wípé ó kéré. Ṣọ́rọ̀ mi ń yé ọ? Ọ̀rọ̀ náà wulẹ̀ bá Segilola lójijì. Bọ́mọdé bá ń sá fókùnkùn kò sóhun tó burú níbẹ̀. Bàgbà bá wá ń takò mọ́lẹ̀, mo ṣe bóun ló gbà fúnra. Irú àwọn bàbá báyìí ló yẹ kí wọ́n wulẹ̀ máa gbà àwọn ọ̀dọ́ níyànjú láti máa múra níṣọ̀wọ́ tó fọmọlúàbí hàn. Báwo ni irú bàbá báyìí yóò ṣe máa wí pé kóun máa wọ àwọn aṣọ oníhò ṣeréṣeré? Òtítọ́ lẹ wí sà, má pè mí ní sà mọ́, mi ò kí ń ṣe sà. Sà kọ́ ni wọ́n sọ mí, Kọ̀ràn lórúkọ mi, Kọ̀ràn Asúbíọyá Agẹdẹgúdù. Má pè mí ní sà mọ́, sà ò sínú àṣà Yorùbá. Kí ni ìtumọ̀ sà? Má pè mí ní sà, tẹ̀síwájú nù làbáàrì rẹ. Ní bínú náà ni sà, àmọ́ sà náà ni màá sì máa pè yín. Nítorí pé bí ò tiẹ̀ sí sà nínú èdè Yorùbá gẹ́gẹ́ bí ẹ ṣe wí, ẹ̀yin náà lẹ jẹ́ kó yé wa pé àpọ́nlé òun ìbọ̀wọ̀ fágbà ń bẹ nínú àṣà wa. Gẹ́gẹ́ bí ń sọ síwájú, ó máa ṣòro díẹ̀ fún mi láti máa múra nílànà ìgbàlódé, pàápàá jùlọ aṣọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ mi ń wọ̀. Àwọn aṣọ kan péyàn ò lè buyì kún mi sà. Ó dá mi lójú wípé tẹ́yin gan bá rí mi nínú irú aṣọ yẹn, ẹ kò tiẹ̀ ní fẹ́ kí n rìn súnmọ́ yín débi wípé màá tún wá jòkó láǹfààní àti bá yín sọ̀rọ̀. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ta ló sọ gbogbo yẹn fún ẹ? Wò ó, orí ọ̀fẹ́ ńlá lórí gbà. Bí wọ́n bá ṣá àwọn aṣọ yẹn sára tán tí gbogbo àwọn ohun àlùmọ́nì wọn yọ síta, àwọn ènìyàn ò ní rò pé ẹ̀ẹ̀mejì tí wọ́n á fi gbárùkù tì wọ́n. Àmọ́ nígbà tó o bá múra bí Bàtílé Àlàkẹ́ tó o wọ̀ yóò bá bàbá kan, ta ló fẹ́ kówó lé ẹ lórí? Segilola, ta ló fẹ́ kówó lé ẹ lórí? Ọmọ ọlọ́jà ní í ṣiṣẹ́ orin. Ara lọ́jọ́ obìnrin kì í ṣohun tó mọ̀. Mo dẹ̀ rò wípé ìwọ gan mọ ohun tí mò ń sọ yékéyéké. Kò sẹ́ni tó ń sanwó orin tàbí rí amóhùnmáwòrán, owó ara ló ń kálukú ń san. Kò yẹ, Ọlọ́run ò sì fún ọ ní gbogbo ẹ̀yà ara yìí pé kó o máa da aṣọ bò. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ṣetán àti ràn ẹ́ lọ́wọ́ tó o bá jára rẹ. Màá máa ro ọ̀rọ̀ náà sà. Ẹ máa dẹ̀ rí àwọn àtúnṣe tó máa dùn mọ́ yín láìpẹ́ jọjọ sà. Màá tún fi lọ ọkọ mi tí mo bá délé. Dúró, ó ti wà nílé ọkọ ni? Rárá sà, ọkọ àfẹ́sọ́nà mi ni sà. Ẹ̀yin ọmọ ọ̀sẹ̀ yìí ṣá, ìwọ náà ti lọ́kọ àfẹ́sọ́nà. Irú iṣẹ́ wo wá ni ọkọ àfẹ́sọ́nà rẹ yìí ń ṣe o? Ó yá lè ríbì kan fòun náà hà. Olórin lòun náà sà. Olórin. Iléeṣẹ́ àwo orin wo lòun ń bá ṣiṣẹ́? Òun náà ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú à ń dìde ni sà. Lọ́rọ̀ kan ṣá, asínwín ń gbásínwín ni. Tálákà ń rọ̀gbà yíká tálákà. Ọ̀kan ògbé kan bí òwú jàǹgó lọ̀rọ̀ yín. Omijé nìkan ló wulẹ̀ kù tí ò jábọ́ lójú Segilola. Kò wulẹ̀ rò wípé ó yẹ kírú àwọn ọ̀rọ̀ adọ́gbẹ́síni lára báyìí máa ti rú ẹnu olóyè kan hàn jáde. Àmọ́ ṣá, gúgúrú Ọlọ́run lọ̀rọ̀ yìí, ó ti di yíyan bó fẹ́ bó kọ̀. Òun náà sì wá ń gbìyànjú o. Lótìítọ́ àjọ ń tiraka ni, ṣùgbọ́n bó ṣe é lò, òun náà fi ń gbárùkù tì mí. Àjọ ń ran ara wa lọ́wọ́ títí tí ọ̀nà yóò fi là ní sà. Ọ̀nà wo ló ń là? Ọ̀nà wo ló ń là? Tí wọ́n bá ń tàn ẹ́ wò, má ṣe tán rẹ. Ìwọ òun náà wá jòkó tí yóò dá. Ṣáwọn ẹgbẹ́ rẹ̀ kan ní tẹ̀ka kiri ni? Kí ló gbá mú tí ò lè máa ṣalábàárù lóṣòdì? Ó wá ń dọwọ́ bo gbogbo ẹwò òun àpọ́nlé ara rẹ. Wò ó bó ṣe rí rákúrakú. Ìwọ ọmọ tó yẹ kó o rí dẹ̀mùdẹ̀mù, ó wá sọ ara ẹ di rẹ́dẹ̀rẹ́dẹ́. Wò ó, má jẹ́ kí ìṣẹ́ àtìyà kó mú ẹ lára. Má jẹ́ kọ́kùnrin kan sọ ìṣẹ́ di dòdò àtẹ̀wà fún ẹ. Irú àwọn olóṣè ọkùnrin báyẹn ni wọ́n máa ń bo ògo mọ́ni lára.
bẹ́ẹ̀ bá ní kí wọ́n mówó wá pọ̀ bí ọmọ òòjọ́ ni. Tó o bá farabalẹ̀ tó o fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, àwa ṣetán àti sìn ẹ́ débi tẹ́rù ò ti ní ìbẹ̀. Jára ẹ, kí ló ń ṣe ẹ́? Bù fún mi, bù fún làkèrè ń ké lódò. Tó o bá ṣetán àti jára ẹ, èmi gan ò ní rú owó láti fohun gbogbo tí mo ní kí ọ. Ṣẹ̀gílọlá dìde fùyà. Ojú rẹ̀ wulẹ̀ ti lérò pẹ̀lú omijé. Gbogbo ọ̀rọ̀ tọ́lóyè kọ̀ọ̀ràn ń sọ ní túbọ̀ ń dọ́gbẹ́ sọ́rí lọ́kàn. Kò wulẹ̀ lérò wípé irú ènìyàn báyìí ní í ṣe, ẹni tí gbogbo ènìyàn ń wárí fún lọ́pọ̀, tí wọ́n ń fọ̀rọ̀ ẹnu polongo rẹ̀ káàrí ayé gẹ́gẹ́ bí olóore àtàláàánú. Ìwògbé tí fi ń rólóyè kọ̀ọ̀ràn nìrísí bàbá, olùtọ́sọ́nà, alámọ̀ràn àtẹni tó tó sáátọ̀. Àmọ́ wá ti hàn gbangba dájú wípé àlùwàlú ológbò bàbá yìí ọgbọ́n àti kán ẹran jẹ ni. Màá tún máa rí yín sà. Ẹ ṣé gan ni sà. Kò wí jù báyìí lọ tó fi mórí lọ́nà ọ̀ta. Ìpinnu rẹ̀ sì ni wípé òun kò ní padà wọlé bàbá yìí, kódà bọ́ọ̀rùn wó tí sánmọ̀ ńlá. Òpònú ènìyàn nìkan ni yóò lóhun ò mọbi tí bàbá yìí ń bọ́rọ̀ lọ. Bóyá kọ́, irú bàbá yìí lè fipá bóbìnrin sùn bílẹ̀ bá dá. Ó pinnu níkọ̀rọ̀ ọkàn rẹ̀ wípé bóun kò bá kú sínú làálàá yìí, òun yóò padà rẹ́rìí hàn sólóyè kọ̀ọ̀ràn wípé òun débi gíga. Òun nìkan wá kọ́ o, àtòun àtọkọ àfẹ́sọ́nà òun Gbénga. Ní kété tó bọ́ kúrò ní sàkáání àwọn lábẹ́léwé tí ń bu wípé kò kọjú síbi tó ń lọ, ló mẹ́rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ jáde. Òǹkà ìpè Gbénga ló tẹ̀ sójú rẹ̀ tó sì pé gan-an. Àtìláàwé náà kúkú dágbére fún un lówùúrọ̀ póun níbì kan láti dé fún ìrànlọ́wọ́. Àtìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ wọn làwọn méjèèjì ti ń tiraka lọ́nàkọnà láti rówó òun ọlà ṣayé. Bí Ṣẹ̀gilọlá ṣe ń jálàmbá náà ni Gbénga kò sì dákun ṣíjú àánú wèmi àti Gbénga. Lọ́jọ́ wo ni gbogbo làálàá kòókòó yìí yóò dópin? Adániwáyé ṣàánú fún wa, àti wálá àti wó. Mo ní láti dọ́dọ̀ Gbénga níṣẹ́jú àáyá báyìí. Báyìí ni Ṣẹ̀gilọlá ṣe ń dásọ̀ bí òkú tí kò fọmọ sáyé lọ. Ó túbọ̀ tẹsẹ̀ mọ́rìn. Èròǹgbà rẹ̀ ni wípé òun yóò rówó díẹ̀ gbà lọ́dọ̀ olóyè kọ̀ọ̀ràn tóun yóò fi tukọ̀ ara òun délé kí gbogbo rẹ̀ wulẹ̀ tó diṣu atayányan. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, àpò kan náírà tó kù lọ́wọ́ rẹ̀ ni yóò fi jẹun bó bá délé. Ìrìn ẹsẹ̀ wulẹ̀ tí mọ́ ọ lára. Ṣẹ̀gilọlá lè fẹsẹ̀ rìn láti Gbàgádà dé Lọ́kọ́ja. Ìyà ní mú ní kúdùn pọ̀nmọ́, ẹran kí ní ń bẹ lára awọ. Ohun tó ṣe kókó báyìí ni kó fojú kan Gbénga. Ìròbìnújẹ́ ọkàn yìí náà ní ń gbé rìn tí mọ̀nàmọ́ná ìgbájú kan fi sọ́ọ̀lù. Kò wulẹ̀ tí ì láǹfààní àti bojú wẹ̀yìn kí ìgbájú mẹ́ta mìíràn tó tún bà á léraléra. Mò ń bọ̀, mi ò tí ì dé ọ̀rọ̀ tó kúnnú mi ló máyé pè mí ní kéńgbé ọ̀rọ̀ èmi gangan ní sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè. Alugọ́ngọ̀ àkànlò èdè ìtàn òun ewì tí ń ṣe rekete létí. Ẹ ṣeun tí ẹ péjọ fún àkòrí kíní ìtàn tí a pàkọlé rẹ̀ ní Ṣẹ̀gilọlá Ògìdán. Ilé kò ní lé yín, ọ̀nà kò ní nà yín. Ẹ kò ní róhun gbé sọnù bí kò ṣe bí ọrùn. Títí dọjọ́ mìíràn ọjọ́ ire. Ẹ ṣeun, a dúpẹ́.